bàbá mọ bí a lọ ó yẹ kí ẹ máa padà sí o. Bẹ́ẹ̀ ni ó rẹ̀ mí gan pàápàá. Máa gbé kò sí wàhálà. Ṣé màá ká tiẹ̀ o? Máa gbé. Ṣé ń bá ń tẹ̀ mí dẹ̀ ń tì mí ní. Nkebo mu akẹ́ kẹ́ o bá o ya o yóò nà bí àná o ta o mi fẹ́ mi gan pàápàá. Ìyẹn ni máa kù sẹ́yìn ìyẹn ni máa bá kálẹ̀ mímí tún mi bá bi o. Màkà tẹ́ o dàda sẹ́ wọ́n bá tẹ̀ mí dẹ̀ ń tì mí ní. Sẹ́rù bí sẹ́mi yẹ dẹ̀. Kì í ṣe nínú Ghana yìí o. Ó ti ń ṣìnà. Hello, boss, please come. Hold on. 1 minute, 1 minute, please. 1 minute, please. 1 minute, please. 1 minute, please. Please, boss, I dey go Dankuma, Alafia Street. Dankuma Alafia Street. Yes. You see, you go straight. First junction, second junction, the third one. Then you branch inside. You see that's where you do. Àwọn olóṣèlú burúkú. Olórin go 1, go 2, ọbìrì ni wọ́n. Ọ̀gá Adé o lè pè. Ó gbọ́ Yorùbá. Kì í ṣe pé mo gbọ́ Yorùbá, ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni. Tinubu. Ọmọ Ọ̀yọ́ state, Ògbómọ̀ṣọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ara lè wájà, má bínú. Má bínú ẹ̀gbọ́n wa. À ń lọ sí ilé ṣí olóyè Fátúyì. Ibẹ̀ là ń lọ. Wọ́n tó wá ti wọ́n Alafia Street báyìí. Ilé pẹ̀tẹ́sì kẹ́ẹ̀mẹ́ta látọ̀tún báyìí. Ilé yẹ́lò tó wà ní. Kò ní burú fún ẹ. Sọ fún mi náà ni tó bá ti lọ straight báyìí. First junction tí mo sọ, second, third one tó bá ti yà báyìí. Apọ̀sì nílé yẹn wà. Apọ̀sì òjé wo nígbà tó pé o ní ọmọ ilẹ̀ Yorùbá ni ẹ́. Ó tó ní mẹ́tò tí ń gbé ìlú yìí. Ó ti wo ogún ọdún ni mo ti wà lẹ́yìn. Ó mọ̀ pé Yorùbá wà ń lu yìí. Ṣé bẹ́ẹ̀ náà ni Yorùbá pọ̀ lẹ́yìn tó yẹ ẹnu? Yorùbá pọ̀, wọ́n ti fẹ́ ṣe Yorùbá Day nínú oṣù tá a wà lọ́dún 28. Nínú ìlú náà. Bẹ́ẹ̀ ni. Báyìí la ṣe máa rí tíkẹ́ẹ̀tì gbà. Ò ní di tíkẹ́ẹ̀tì o. Aṣọ wà, aṣọ òfìnà mú. Wọ́n sọ pé ààrẹ èèyàn lóore wà. Nígbà tó ti wá ó ti tán. Aṣọ òfìnà mú tí wọ́n ti pe nọ́mbà yìí ó máa gbàjọ fún ẹ. Wọ́n kọ ọ̀rà pé wo má gbàgbé ìbọn ti máa ṣe ní Accra conference. Lẹ́gbẹ̀ẹ́ stadium. Bẹ́ẹ̀ ni mo mọ̀ bẹ̀. ó ti mọ̀nà ó tọ́ wà ó ti pẹ́ lu yìí. Mo ti wá ní ìbéèrè kan. Ṣé mo lè kó àwọn ẹbí mi dání? Wọ́n ní kárí ká pọ̀. Yíyẹ ló yẹ ní kò ní burú fún ẹ. Ẹ ṣeun. Ẹ rí mi. Ẹ rí mi àtàwọn ẹbí mi. Ẹgbẹ́ mi. Ẹ ṣeun. Ọlọ́run ṣeun.